Rasa. Feyikogbon láti wo. Àlàáfíà la wà sí. Kí lorúkọ yín? Olúwaṣeyì lorúkọ mi. Olúwaṣeyì. Bẹ́ẹ̀ni. Ọlọ́run á dẹ̀ ṣe yìí fún ẹ. Ó ní dààmú. Àmín. Mo ń gbọ́ ẹ lẹ́nu. Ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ mi ló gbé mi wá síbí Ló báyìí. gbé ẹ dé bí. Bẹ́ẹ̀ni. Lẹ́jọ́ wọn lẹ mú wá. Mo ń gbọ́ ẹ lẹ́nu. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe máa ń fẹ́ kó rí fún mi ní dáadáa. Bó ṣe ń fẹ́ kó rí fún ẹ. Bẹ́ẹ̀ náà ni mo ṣe fẹ́ kó rí fún fún àwọn tó máa máa ń sùn. gbàdúrà fún gbogbo àwọn tó wà lára ǹdí. Bẹ́ẹ̀. Ó ń ṣe mi lẹ́nu. Mo ń gbà. Ẹ ní sùúrù bàbá. Kì í sùúrù. Ọ̀rọ̀ ẹni tí ẹni kò sọ. Okay sir. Mo ń gbọ́ ẹ. Mo wá dá àjọ sílẹ̀ Àjọ láàrin àwa ọ̀rẹ́ mẹ́wàá. láàárọ̀ rẹ̀ mẹ́wàá. Mo ní ká máa fi ranra wa Láti lọ́wọ́. máa rọra wa lọ́wọ́. Pé ká máa fi ẹ̀pọ̀ ara wa. Kọ̀ pé kan láyé. Ẹ̀yin náà ṣírò tí ọba ń dá 2 mílíọ̀nù mẹ́wàá èlò nìyẹn. Mẹ́wàá. Ẹ̀yin lè lọ́pọlọ tẹ́ fi kà. Okay, 20 mílíọ̀nù yẹn. 20 mítà. So 20 mílíọ̀nù náírà ló Bẹ́ẹ̀ni. sí. Ó ń yé mi. Mo ń gbà. Ti gbọ́ sán. Alákọ̀ọ́kọ́ kó sáà. Ó kó tiẹ̀. Ó kò ní rọrùn. Ó kó rọrùn. Ó fi ṣe nǹkan Ó tó fi dáa. ṣe tó wù ú. Ẹlẹ́ẹ̀kejì kó. Bẹ́ẹ̀ni mo gbà ẹ̀. Ìyẹn tẹ̀ fi yẹn ṣe birthday ni. Ó ṣe birthday. Ayé gbọ̀run Ó mọ́. filé pọ̀ tí ó fọ̀nà lóka. Ó nínú re alájọ. Bẹ́ẹ̀ni. Ń kó 1, ń kó 2. Bẹ́ẹ̀ni. Ń sàbádèbé. Bẹ́ẹ̀ni. Sàbádèbé. Àjọ. Sọ pé sàbádèbé. Sàbádèbé. Sọ pé sàbádèbé. Sàbá. Ó ń sàbádèbé. Ó sàbádèbé. Bàjẹ́ fún ẹ. Mo ń gbọ́ ẹ lẹ́nu. Ẹlẹ́ẹ̀kẹta kó. Bẹ́ẹ̀ni. Ìyẹn fi lọ sílùú òyìnbó. Ó lọ ìlú òyìnbó. Ó fi Nàìjíríà sílẹ̀. Bẹ́ẹ̀ni. Wàhálà bí pọ̀. Bẹ́ẹ̀ni. Ó ń yé mi lẹ́nu. Aṣàkódórí nọmba 9. Nọmba 9. Ìyẹn náà kó. Ó kó tiẹ̀. Kò sí wàhálà. Ó dẹ̀ kú nọmba 10. Nígbà tó dọ̀dọ̀ ti yín. Pé kémi kó. Ó ń yé mi lẹ́nu. Mí dà pé mi ni mo jẹ́ ẹni Wọ́n ló tó kó organize ọjọ́ àjọ. tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ó ń yé mi. So Mo ń gbọ́ ẹ lẹ́nu. mo ṣáà Mo ń kó gbọ́ ẹ lẹ́nu. àjọ yẹn. Ẹ gbà tọ̀dọ̀ ti yín. Ìgbà tí mo wá gbà, Bẹ́ẹ̀ni. mo wá wò pé kí ni mo lè Kí fi lẹ fẹ́ fi àjọ 20 yìí ṣe. million ṣe? Ó wá bọ́ sí time tá fẹ́ ṣe kó mọ̀. Fẹ́ ṣe kó mọ̀. Bẹ́ẹ̀ ni torí Ọlọ́run ṣẹ̀dá mi lóhùn ni. Mi mọ̀ bóyá ẹmọ ẹni tó jókòó Ta tí. ló jókòó tì mí? Èmi nìyàwó actor Adéníyì Johnson tó máa ń ṣe fíìmù. Ní Johnson. Bẹ́ẹ̀ni. Ṣé kò ń ṣọmọ tẹ̀sẹ̀ ẹ̀gùn lọ́ṣọ̀lọ́ṣọ̀ yẹn? Bẹ́ẹ̀ni. Wá ṣoríire. Èmi nìyàwó ẹ̀. Ìwọ ló fẹ́. So time yẹn la fẹ́ ṣe ìkómọ wa. Ìkómọ. So mo ṣàwá kó àjọ ti tèmi. Bẹ́ẹ̀ni. Mo kó 20 Ó kó million. 20. Mo wá ní pé jẹ́ kí n kówó yìí sínú pàtí yìí o. Bẹ́ẹ̀ni. Kí n fi Ràn ìnáwó ọkọ lọ́wọ́. Ìyá ìbejì. Ẹ tẹ̀lé àdúrà yìí. Bẹ́ẹ̀ni. Àwọn ìbejì tí mo bí. Ẹ fọwọ́ kọlẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ fi kànyà. Bẹ́ẹ̀ni. Ẹ máa ṣàdúrà. Àwọn ìbejì tí mo bí. Àwọn ìbejì tí mo bí. Ọlọ́run kó jọ. Ọlọ́run jọ̀ọ́. Kó jẹ́ tó lórúkọ. Jẹ́ kó tó lórúkọ. Má dà wọ́n láàmú. Má dà wọ́n Má láàmú. ṣeun lórí kù. Má ṣeun Ẹ lórí kù. fọwọ́ àdúrà sẹ́nu. Mo fi sẹ́yìn. Ẹ fa ìfàmú. Ẹ fa ìfàmú. Àdúrà yín ti gbà. Ó ń gbọ́ yín lẹ́nu. Mo ṣàkówó yẹn sílẹ̀. Ló kó lẹ̀ o. Àwọn àlò nínú Bẹ́ẹ̀ni. owó yẹn. Nínú ìkómọ tẹ́ Èmi ṣe. ò so time tá wá ṣe kó mọ yẹn. Ó yé mi wá lẹ́nu. bọ́ sí time tá fẹ́ dá Àjọ padà ó ń yé mi lẹ́nu. tí nọmba 1 fẹ́ kó. Nọmba 1 fẹ́ kó. Bí mo ṣe rówó san. Nígbà tí o sówó tẹ̀sẹ̀ ṣe náwó. Aṣẹ̀ṣe náwó tán. Bẹ́ẹ̀ni. Ṣé tẹ̀ wá ráwọn tó ra aṣọ ìnáwó. Tó ra aṣọ. Wọ́n sanwó. Àwọn ẹ̀nà ń ké wọn sanwó aṣọ. Wọ́n sanwó. Àwọn dẹ̀ ló jẹun jù ní Wọ́n á pátì. jẹun. Àwọn Wọ́n á ló mọtí. bí èèyàn bíi 5. Olórí ọ̀dọ́ máa wà. Gbogbo wọn Afro lọ́wọ́. London á tẹ̀lé. Gbogbo wọn. Ṣíbọ̀ wọn náà. Wọ́n ṣe Wọ́n á jẹun. Wọ́n á dẹ̀ gbọ̀dí ní. Bẹ́ẹ̀ni. Kílẹ̀ invite wọn fún. Wọ́n àrùpọ̀ máa ná wa lówó ni. Wọ́n nínú yín ṣíbọ̀. Wọ́n ná wa ń kọ́ Bí bọ̀. tẹ́ bá dé yìí. Wọ́n tún sanwó aṣọ. Wọ́n ní sanwó aṣọ. Ó ń yé mi lẹ́nu. So wọn ò rówó yẹn so gbogbo Wọ́n wọn kàn ní sọ san. pé network kò dá. Bẹ́ẹ̀ni. Àwọn máa sanwó yẹn after Àwọn kó. àmì skúrì. Àdẹ̀lẹ̀ máa san Pàtí wọn onípàtí lówó. lọ́lọ́ láti Ṣàngó. So ìwọ̀nba owó Gbogbo tí pàtí lọ́mọ̀. Mo ń gbọ́ ẹ lẹ́nu. ìwọ̀nba owó tí mo wá rí. Bẹ́ẹ̀ni. Òun ni mo fi ń dáwọ́ aṣọ yẹn padà. Aṣọ yẹn padà. Mo wá sọ fún ọ̀rẹ́ mi tó fẹ́ Pé gba kó ní nọ́mbà 1. sùúrù náà. Mo sùúrù ọ̀rẹ́ mi. Má sanwó Èmi ẹ̀. tí mo dá 1 to 20. Tó 20. Báwo ni mi ṣe nílé dá nọ́mbà 1? Nọmba 1 padà. Mo bá ṣàbẹ̀. Bẹ́ẹ̀ni. Pé kó má bínú. Bẹ́ẹ̀ni o. Pé táwọn yẹn bá ti ń sanwó máa máa dá padà. Ẹ sà, mi máa rówó san lórí 5. 10 million ni. Ló jẹ́ 10 mítà. Kí wá ni mo ṣe tí kò dá? Tí ò dáa. Ṣé ló wá ń ro ẹjọ́ mi káàkiri? Ó Wọ́n bẹ̀rẹ̀ sí ní bá mi jẹ́. Wọ́n ní ṣáwọn ọ̀rọ̀ ẹ̀nàwó ṣe ni. Ṣáwọn ṣe kinní kan. Ká ní ò lè ṣẹlẹ̀ sísà. Ìkà ni wọ́n. Kí lẹ fẹ́ ká ṣe? Wọ́n ti yọ mí lájọba ẹ̀. Wọ́n á yọ yín lájọ. Mi ò fowó lówó àjọ. Bẹ́ẹ̀ni.
torí àwọn àjọ mi wà tá ń dá ton yọ 200,000 ton yọ 500 ko mi ò gbà kọ́bọ̀ ṣíbọ̀ mo ní ká fi máa ra wa lọ́wọ́ ni ká fi ra lọ́wọ́ ẹ̀yin ará lé ọ̀rọ̀ lẹ ń gbọ́ lẹ́nu Ìyá Ìbejì látẹ̀kọ̀ àwọn níyàwó ọmọkùnrin lọ́gbọ̀nlọ́gbọ̀n tó ẹ̀sìn ẹ̀kún tó bá dọ̀sẹ̀ tó bọ̀ á fún ilé sí ilé ọkọ mi Ìyá Ìbejì lọ wà pẹ̀lú ẹ kú náwó ọjọ́ ayé gbọ́ ọ̀hún mọ̀ àwọn ọmọ ńkọ́ wọ́n wà ní ṣọ́ọ̀pù mi tó wà lọ́mọ́lé ó sì wà ń bẹ̀ ẹ̀ ń tajà ń bẹ̀ bẹ́ẹ̀ ni Shy World Luxury bẹ́ẹ̀ ni Shy kílẹ̀ pé Shy World Luxury lórúkọ bẹ́ẹ̀ níbi tó ti táwọn Ìbejì wà bẹ́ẹ̀ ni kílẹ̀ ṣe ń bẹ̀ Shy World Luxury bẹ́ẹ̀ ni Shy World Shy ẹ pé dáadáa Shy World Shy World bẹ́ẹ̀ bá ṣàṣe pé Shy World Luxury ọwà ní Shy ti pọ̀ ti wọ́n ti Shy World Luxury Shy ti pọ̀ ti wọ́n ti lọ́mọ́lé okay 70 Ogunisi Road Openisi Akíọdé bus stop ọmọlé phase 1 a máa ń taṣọ ẹ ń ta bàtà à ń ta dìrẹ ẹ ń ta tọkùnrin àdìrẹ àti gbogbo ẹ polówó ẹ à ń ta fabric ẹ máa taṣọ ọkùnrin à ń ta fabric ọkùnrin à ń ta tóbìnrin à ń ta dìrẹ ní àdìrẹ lóríṣiríṣi wọ́n wà pẹ̀lú ẹ gbogbo nǹkan tó fi wọ́n ń yẹm lẹ́nu wọ́n ń gbà lẹ́nu. so ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ mi tí mo tẹ́ ń bá mi lọ tí mo ń bá yín lọ ń gbọ́ ẹ lọ́sẹ̀ tó kọjá bẹ́ẹ̀ ni lágbèdébí òun ni mo ní kí n padà wá fún. la béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé ohun tẹ́ ṣe ṣó dára àbí kò dáa ń gbọ́ ẹ lẹ́nu. mo ní kí n padà wá ṣe mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ àwa mẹ́wàá ni à ń dájọ yẹn so ìgbà tí mo dẹ̀ kó nọ́mbà 10 nígbà tẹ́ kó 10 tán táwa fẹ́ bẹ̀rẹ̀ 1 padà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́ mi padà ò rówó san dórí 5 kò dẹ̀ ń ṣẹjọ́ mi bẹ́ẹ̀ni àwọn tó ń jẹ mí lówó tó ń raṣọ tó ń san owó wọn ìsan tèmi. àwọn ẹ̀là àti ìṣàrà ń san owó. wọ́n ń gbẹ́ lẹ́nu wọ́n ń gbẹ́. so yẹn mo ní kí n padà wá fún sa. lè fi padà wá a béèrè lọ́wọ́ àwọn àjọ̀nú mi tó bá jẹ́ dáadáa lẹ́ṣẹ̀ àbí burúkú ẹ̀yin ìyá mi àjọ̀nú mi dà. Ìyá Ìbejì ẹ lílọ. ẹjọ́ jẹ́ kí n máa lọ sàmì ò mẹ́jọ wá mú ẹjọ́. ẹ̀yin àjọ̀nú mi o tó bá jẹ́ burúkú ló ṣe ẹ dá sẹ̀ríà fún. èèyàn burúkú lòun àtọkọ ẹ ẹlẹ́sẹ̀ gígùn ẹ ní ṣe gbangba tí ní ti gbà.